kí àlàyé ń tòṣùmàrè láàbá pẹ̀rí àparò ajáko ajígbónákù abọ́láfẹ́yẹ oko à ń tètè wọn bọ̀wọ̀ fúnrẹ́ labalábá àwọn ajúbà ẹyẹ oko àkèjúbà àpò ẹ̀kọ́. mo kí gbogbo ọmọ Ìkòròdú tí ń bẹ lé àtàwọn tó ń bẹ lẹ́yìn odi tó fi kà wọ́n tó wà ní diaspora. ẹjọ́ rẹ̀ lé bàbá yín ẹjọ́ lọ kì í délédélé. ọmọ àlèyàn ló kórìkè aba rẹ̀ tó tún káwọ́ gbéra bí olótùtù. ẹ̀yin ọmọ kówó tó dejò mọ́ máa ń lọ́wọ́ òun sí ọlọ́run ìlú Ìlọrin kòlí èké Ìbàdàn ní ó gbowó ọ̀hún lọ́wọ́ ẹ̀. ẹ̀yin ọmọ Ìkòròdú ṣe bẹ́yìn lọ́mọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ẹ̀yin ọmọ rúmọlẹ̀ tí í fèlè jà. ṣe bẹ́yìn lọ́mọ akéńgbó kẹrù òpó nígbó ọmọ aké lọ́nà kẹrù òpó ará ọ̀nà. ẹ lé ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí bí ogun aya ń bẹ lé ọgbọ̀n àlè ń bẹ ń ta. mo kí yín ẹ̀yin ọmọ oníṣu mẹ́fà ńlẹ́ méjì jíjẹ méjì títà méjì tó kù lábí bòrìṣà tí ò léyìn. ẹ lé ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ rúmọlẹ̀ tí í fèlè jà. mo kí yín ẹ̀yin ọmọ alága mẹ́rìnlélógún ẹ̀yin ọmọ òṣòro ságẹmọ ọmọ káfọpá wà káfàjẹwà káfọ gèdègèdè awakọ̀ nílé ìṣẹ́rí. ẹ̀mẹ́yìn lọ́mọ wájú ọlọ́kọ̀ tó ń ṣòwò ẹ̀mẹ́yìn lọ́mọ ẹ̀yìn ọlọ́kọ̀ tó ń ṣèjìbọ̀rọ̀ lẹ̀kẹ̀. ògèdègèdè ọlọ́kọ̀ àwọn a máa tan yẹbẹyẹbẹ lójú omi ọmọ olúwẹ ní koro ọmọ aṣàgùn ẹ̀yọ̀. ẹ̀mẹ́yìn lọ́mọ omi ńlá tí ń ṣe gbá kérékéré. ẹ̀lẹ́ ọmọ àgbà ńlá tí ń dún ramúramù. ọmọ ekú sanwó ẹ̀rú ọmọ pápá musari. ilé bàbá yín wà lẹ́yìn lọ́mọ ojúkójú òjòjú ìpín. ebi mẹ́rin ní tìgbín méjì ní tèèyàn. yọbi lólu ọmọ alẹ́rìí ikú kọgun. ẹ̀lẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ọrùn mọ́lẹ̀ tí í fèlè jà. ọwọ́ kìíyàn ẹ̀yin ọmọ onígbó kàdùn kì í gbọ́dọ̀ wà tó bá wọ gbòòrò yóò jẹ ní ẹbọra. mo kí yín wọn wáyé mọ́ bá ti ṣẹ́ wá. mo kí yín ọmọ ajápa mú ṣeré. ẹ̀lẹ́ ọmọ ajákẹ̀mú yẹ̀wò. mo wá kí yín ọmọ asáwọn ní kórìkì ẹsẹ̀. kí bàbá yín àmẹ́gún wọgbó bára rè. ìbà ló mẹ́gún wọgbó rẹ mọ́. mo kí yín ẹ̀yin ọmọ Ìkòròdú ọ̀gá. ìlú tí ò lọ́gàá gbogbo wọn lọ̀gá ń bẹ̀. ọmọ aláṣẹ ló kì í dédé lóní ẹkú ọjọ́ méjì jọ mẹ́ta. bàbá yín tí ò ní ìbejì rè ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ jọ sàmì